Dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, nínú àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba torí ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ fún àánú tí a rí gbà láti rí ọjọ́ àbámẹ́ta tí ó kẹ́yìn 2023. Aṣẹ́yìn lọ́ba Ọlọ́run àánú. Ọ̀pọ̀ mísàn kọjá abá afárá, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. A sì dúpẹ́ nítorí gbogbo àbá rere yín tí ẹ ní fún wa nínú ọdún ìlẹ̀yìn Olúwa yóò wá sí ìmúṣẹ. A kò ní gbé kankan fò ní orúkọ Jésù, àti pé ọ̀rọ̀ tí a gbọ́ lónìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere. Kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ owó olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́ àbámẹ́ta ọgbọ̀njọ́ oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé má ṣe jẹ́ wọ̀bìà, má ṣe jẹ́ wọ̀bìà. Àkọ́sórí wa la mú nínú ìwé òwe orí ìkàndógún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìwé òwe orí ìkàndógún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ẹni tí ó jẹ èrè àìṣòdodo ó ń yọ ilé ara rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ẹni tó kórìíra ẹ̀bùn yóò yè. Bákan náà ni a mú ní bíbélì kíkà wa nínú ìwé òwe orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún. Ìwé òwe orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún, tí ó kà báyìí pé nítòótọ́ lásán ni a na àwọn àwọ̀n sílẹ̀ ní ojú ẹyẹkẹyẹ o, àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn, wọ́n lù wọ́n ní ìkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojú kòkòrò èrè tí ń gba ẹ̀mí àwọn olúwa òun náà. Nígbà tí ẹ jẹ́ kí a tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa lénìí. Ìwé òwe orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún sọ pé ẹni tó jẹ́ wọ̀bìà fún èrè àìṣòdodo ó ń dọdẹ fún ẹ̀mí ara rẹ̀. Ọlọ́run sọ pé ó ń dúró láti ba ayé ara rẹ̀ jẹ́. Tí o bá jẹ́ wọ̀bìà, ó ń dúró láti ba ayé ara rẹ̀ jẹ́ nìyẹn o. Ìwé òwe orí ìkàndógún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sọ pé ẹni tí ó bá jẹ́ èrè àìṣòdodo yóò yọ ilé ara rẹ̀ lẹ́nu, ó dá ìṣòro sílẹ̀ fún ìdílé rẹ̀. Tí o bá jẹ́ wọ̀bìà, ó jẹ́ pé ò ń dá ìṣòro sílẹ̀ fún ìdílé rẹ ni. Àwọn ọmọ rẹ yóò sì kó sínú wàhálà. Àwọn tí òbí wọn bá jẹ́ wọ̀bìà sẹ́yìn. Lọ́pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí a fẹ́ dá ẹ̀ka ìjọ ìràpadà Ọlọ́run sílẹ̀ ní ìlú Zambia, ẹni tó jẹ́ ọmọ ìlú ibẹ̀ tó yẹ kó jẹ́ aṣojú wa, ó gba owó tó yẹ kí ó fi bá wa kọ́ ilé ìjọsìn Ọlọ́run, ó sì lò fún ara rẹ̀. Lọ́jọ́ kan, ọmọ rẹ̀ obìnrin ṣeré pẹ̀lú ilẹ̀kùn kẹrànmájẹ̀lé kan o. Ó wá fa àyè gba àwọn ilẹ̀kùn tí ó máa ń fi àyè gba àtẹ́gùn àti ìmọ́lẹ̀ láti wọlé. Lójijì, ilẹ̀kùn náà kàn kọ́ ìṣó tó yọ gọ́ngọ́, ó sì gún ọmọ náà lójú, tí ojú náà fi yọ bọ́ sílẹ̀. Mo gbàdúrà fún ọmọ náà, tí mo sì rán Ọlọ́run létí iṣẹ́ ìsìn bàbá rẹ̀ níwájú Ọlọ́run nílé Ọlọ́run. Olúwa sì ní kí n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Mo ṣe bẹ́ẹ̀ o, mo sì sọ fún un ohun tí Ọlọ́run yóò ṣe tó bá parọ́ o. Pẹ̀lú orí títẹ̀bá pẹ̀lú ìwárìrì, ó sọ pé òun kò jẹ́ olóòótọ́ o. Òun ti ń ṣe owó tí a fi ránṣẹ́ sí òun láti fi kọ́ ilé ìjọsìn Ọlọ́run báṣubàṣu. Àwọn tó jẹ́ wọ̀bìà lè máa ṣàfihàn ọ̀rọ̀ tí wọ́n fẹ́rù kó jọ, kí wọ́n sì dàbí ẹni tí ó jáfáfá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti dájú, ìrora wọn ó ń bọ̀ lọ́nà o. Àwọn kan ti ń la ìrora wọn kọjá, wọ́n sì fi pamọ́ níwájú gbogbo ayé. Má jẹ́ kí wọ́n tàn ọ́ jẹ o. Láti díbọ́n, má jẹ́ kí wọ́n tàn ọ́ jẹ, nítorí o kò mọ ìnira tí wọ́n ń fi pamọ́ lábẹ́ aṣọ wọn. Wọ̀bìà jẹ́ ìpèsè mímú ohun tí kì í ṣe tẹni láìtọ́. Ohun tí ó wuni ni pé ohun tí o fi wọ̀bìà lé kiri ó lè jẹ́ tìrẹ bí o bá ní sùúrù láti gbà ní ìlànà tí ó tọ́. Àwọn tó gba wọ̀bìà láàyè láti dípò ìtẹ́lọ́rùn nínú ayé wọn yóò padà pàdánù ohun tí wọ́n ní o. Ọ̀gágun áńgẹ́lì ni èṣù, ṣùgbọ́n ó pàdánù gbogbo rẹ̀ nítorí ó ṣe wọ̀bìà fún ohun tí kò lè jẹ́ tirẹ̀ láéláé. Ẹni tó jẹ́ wọ̀bìà kì í dúpẹ́ fún àwọn ìbùkún Ọlọ́run nínú ayé rẹ̀, ó sì máa ń fẹ́ láti ja ohun tó jẹ́ ti ẹlòmíràn gbà. Ronú nípa ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún ọ ní ọdún yìí, kí o sì fi ìmoore hàn kí o lè ṣe fún ọ sí i nínú ọdún 2024. Kókó àdúrà: Olúwa, ràn mí lọ́wọ́
láti lè ní inú dídùn àti ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun gbogbo tí o ti fi fún mi ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ láti lè ní inú dídùn àti ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun gbogbo tí o ti fi fún mi lórúkọ Jésù. Wọ̀bìà, ojú kòkòrò kì í ṣe ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ẹ má ṣe jẹ́ ká jẹ́ oníwọ̀bìà àti olójú kòkòrò. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Kì í dùn púpọ̀ nígbà tí a ó máa pàdé lọ́la. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.